Adaba. Wakol al Ghazali abiju wan fi ibadan. Abiju wan ni o. A Adamu ilimun. Amoli ilimu Adamu. Adama ni ke ugani. Abi ke ugan la Adama. Wa Adamu. O ti to da ku ma da. Komu suli ulumi wa munjidu. E yo bo anabi ka ba. Adamu ko musuli ulumi wa munjidu bo ba je nu ri o dun si ti se adam wallahi orun luwa re to ba ti pa lal qur'an ni o yo mo kan ni ti e jade laye tori baba un gbogbo gba ta won afa ye daye ko ko si nkan kan ti se tomo lomo na ni se ngba mo bere aba wa ja ma sinu buma ipe ile melo le ka fun se adam ni lorin ile melo won ko kakiri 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 te won ka fun baba wa te o si e so eh na ye yo kan ni randa bot ti o tun lagode e wa ye fufu ye gbogbo le ta adam ko kakiri ori okan ni lati seyin awon eyan ni awon le ti e to ko kakiri laye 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 bene kan ba gberi to lohun o se ta adam mo eyan e ma wo lọ́dún tí wọ́n gbé dárú olúmi wáyé èmi mọ̀tẹ́lá àfàgbà lọ́dọ̀ ìmọ̀mú àgbà ìmọ̀mú jẹ́rin. Àfàgbà ń sọ̀rọ̀. Àfà wa lérí òkè àfà wa gábàtà sẹ́ù gálí aláya sẹ́ù zakamọ̀ ní àfà abubakar gbogbo wọn báwọn olóyin àtẹlé àtẹlé ewúro olóyin àtẹlé wúro àjòkó níbi ìdígi báyìí náà nílòdì ìmọ̀ọ́mù fúlàní ìbẹ̀lára àjòkó wọn ti gégi ọ̀hún torí mìlèmí náà gbẹ́sẹ̀ fún ìmọ̀ọ́mù jẹ́rin tí ò sí mọ́tò tí ń bẹ́ ń lọrin tẹ́nìkan pé mọ́tò kan ìbẹ̀rẹ̀ fi gbélì mọ́ lọ́yídì èmi ní gbẹ̀sẹ̀ lọ́fun tí ó gùn lọ́yídì àmọ́ tí ń bá ń bọ̀ wálé lèmi ó tó gùn ọ̀sọ́ tí wọ́n bá ṣe sí ìmọ̀ọ́mù ni ó gbé nǹkan rẹ̀ lọ́yídì ṣé Adamu wà rọra jòkó ìmọ̀ọ́mù jẹ́rin ní àní lọlé gbà fà kan wá láti ibìkan lajẹ bó wá tó lówùlà máa yìí mi wọlé àyè mọ bilé wùlà máa yìí lórí àwọn àfáwọn náà ni wọn rọra fi sí ibẹ nírọlẹ báyìí ní kan pí dédé wo ìbáyìí gbà míì làfà ọlọ wò wọn wò sẹwù gálí àfà wa sàkámọ gbogbo àwọn àfà yìí ẹyìn àbá fẹ béèrè ọrọ sàkámọ kó súnmọ bàbá yìí ẹyìn àbá tó fẹ béèrè rẹ kó súnmọ mi. Adamu ilimu. Sáàtẹ ẹ wá wo sí ọlọ́run níbi tí ń lọ ni mo dé yìí o. Dàbú ìlàlí méjì di. Dàbú ìlàlí méjì di. Ṣé Adamu sáré iwájú. Wàsáwù náà kọ̀ di balagu. Wọ́n lé lé ọlọ́run ni wọ́n rí mú. Àtàmàlàkísàrù. Màlàkísàrù ọ̀pọ̀lọpọ̀ afá ni èmi ò lè ṣerú wàhálà yìí máa ń bá padà. Gbogbo àwọn afá àtẹ̀ dín padà wọ́n sasẹ́ kọ̀ọ̀nà Adamu mọ́ wọ́n ṣe ọ̀sẹ̀ kankan mọ́ fa àbá níjọkọ mọ olùdí àkọ́kọ́ tí bàbá wa sùdúró ṣe bí bàbá wa ṣe Adamu tí wọ́n ti ṣe ṣe Kamaluddin àwọn ni wọ́n ṣe láàárọ̀ ṣe Adamu ló ṣe lálẹ́ ní ọ́fíìsì àìsàn ìmí tí wọ́n ń lọ ni àwọn bíi mẹ́rin àbí márùn-ún ni wọ́n ṣe wá sí kótó kan ṣe Adamu kọ́dà ẹnìkan nú àwọn àfa ó ní ẹyin ará lọrin ẹmu gbogbo ẹni súrẹ́tù lùbákà láti gbogbo màálù ẹsì pa á tán ó ní tẹ́ bá wá débi súrẹ́tù námúlì náà ṣe é tó pa àwúrẹ́ ibẹ̀. wá sí ti ẹjọ́ náà nù. wá sí ti ẹjọ́ náà nù ó ní ẹsẹ̀ sùúrù ń ṣe mòlúùdì tiẹ̀ nù nígbà tí bàbá ń bọ̀ ilẹ̀ ń rọ́ ilẹ̀ ń ṣe gìrìrìrì ẹnìkan wá ní àfi kó wí ń tá a mọ̀ ẹni òun náà ń láàbí gbà pé Adamu jù wá lọ ọ jagun jagun mọlú nígbà tí bàbá dé ẹ máa dín wọn kọ ṣe wọn kí gbogbo àwọn èèyàn ọ sì gèrè kínní ọrọ àjòkó
ngba to ya ti bere de tan bere kini ra wa ni na kekere won wa di de nle ya ya gbogbo awon te lubanu baba wa set won dada won tin wa ri ilu ani e ma wi bayi ipe ilahi arowi ruwa o alere hao bi arbeze ye mi salati worile won wa lubanu ipo ba ti ni ba fe le yo si ai ilahi arowi ruwa o adare hao mi arbeze ye mi salati worile wa ni won ba do ba khairun خلقتو را محمد سلالة عبد لا يسفوة عدنان إلهي عراوي رؤاو ودريعو بيارب ززي من صلاة ورواني ولو له ما كان لي خليل وآدم ولولا ما كان لخليل وآدم وموسى وعيسى بل وملك سليمان إلهي يا راوي ابا يجي توباني ادا دادو نغبا تو وا وي انتان وا وي تان دي بي بابا وا سي سياسا سيما نغبا وا سي باي ايما دي اني مو في سورو bikaluku ti nwi ama ba kesebi na wa kesebi yaya wa kesebi lo lo mo sa berigin aminu awa debi na o ya alamul jahara wa ma ya hafa baba ni odito ina o ya alamul jahara akeke afa nbe ni ai olorun mo koro yin omo gbangba yin pa mo le nbe kini o sa ka baba ka gugu awon kini itan inna utwari inna hu ya'lamu al-jahra wa ma yakhfa akani taba akani toba wa akani tentun bo wa ki awon ti o ba won to ba wa won wa wi won gba won wi tan ni to baba wa olola wa to se gbogbo wahala yi e fi le dakun e fi le afa la ya ro e binu lo ara ti mo lolorun bi ke islam nu wa wa dari au mi arifi sasi ye se wa bi ah I say u jabi omo la gbada mo na mo wa oni baba ni oye ka gbe ogo fe ni ti o se gbogbo wahala yi tori gbogbo ode oba ni eran ni Allah gororo mu lanla te ko ni won ko awon ran si bamu awon afa antura wa ni won keran si ayakumullah to soju wa ni ngba won wa se gbogbo yi to baba wa se adam ni eni to se yi o ye ka gbo la fun to ba di pe en to ni enti oke tama abe gbo abe gbo baba wa se siyasa won se amola ya sel karana ini ya bona muhammade baba wa pe ko pe dake baba wa dake ya haya ama ulaya zal karnaini ya bona muhammade kaluku won awon afati la won makeu won wora won ngba to wa ya baba ni orin ise nla orin keu na lori mi lorun ju ayakumullah ama ulaya zal karnaini ya bona muhammade siyasa iwa ni agba n gba tori pe won o get here oni oya yaya ko oni ah to wi ama olaya zal karnaini ya ibn muhammad amin amin ailani te buta salam wa mansiba ase ke se ko dite yan ba ri lukijo to sele gbogbo eyan te nbe ti o kibo si ariwo ijo in wa de wore stani wa hadini mi se ya alimi mujadidide nilai bi aridi yoruba enu orin gan fesi lo fi je fun lehun baba wa ba lu lo rin sul karna ni bu ni muhammad se afa mi in wa yi bai pelu erin in wa o ti gbagbe pe
oba lulu won wa se bayi pe da ila mi kulile sane bele be kulile jaware akulu ada man lauda ulata awapada mo pada sodo afa pelu aniyan baba wa se adam alimuttaqun fi nuhuri aljanna muzayyanuna bitamami zina alqaiduna maqaid alfalaili maqaada sidiki inda rabbi falili inu awon ti won fi agajo ko ninu afa olorun ma sa baba fi se adam sibe mi amin tori awon ko to joko leri aga nwaju olorun gbogbo eni je oba tomo olorun je ti fe ko da bomo olorun inu aga ni o joko olorun ma sa baba fi baba wa se adam sibe amin te ba ni ma so lo e ma so ti o tokun ni joko wallahi tallahi ti se pelu ro e ma so lo tokun o si ni jokan alimuttaquna fi nuhuril jannati bo ti akrimadu tin be lali janna tin san tala tani o mu bi ba se muslimi awa na lolo o jam won ara fi won ni bo sibi kan keni won wo na allah abi won ba jamba won leyin won e ko ai jamba fa e ko ai jamba fa gbogbo wa pata